Hey, find it. Nigeria. Not when I no go. See this aboki they follow me too. Okay. Oh guys, you say you don't okay so. Kila na aboki menene kizoma na mimi magana. So far. Kizoma magana. Kai chine kema body. You say you don't okay so. Kizoma da tambaye ki ne abinda ne. Zoma na baba wa lepo. Zoma na. Zoma na. Awore wala tinta. Kila say àwọn aboki yarinya banda yarinya na maka magana kina. See me see wala. I just dey pass. This aboki just stand there they call me. Aboki. See this Mama don't find there. Yarinya tana da kyau ne. Oga no near me o. Man no change am for me now. If you touch, I go you I go change am for you. Who you be? Mama. Hey, Auntie buy koje o. Hey, Lagos baje olori buruku for this country. Olori buruku. Ragone. Olori buruku ni. Ragone. Mala ni. Ọmọ tó fine by ole ni ole. Barawo ole. Olori buruku. Ẹ̀yin le ma efe ba ye ko jẹ. Ọmọ ti ba ìlú jẹ. Àwọn olori buruku. Olori buruku. Dai ngia miki. Where mani mi. Má bá ìlú wa jẹ́. Olórí burúkú. Wà á lọ sí àrẹwà ni. Wà á lọ sí káwé. Olórí burúkú ìmẹ̀. Ragọ́dẹ̀lẹ̀ ìmẹ̀. Olórí burúkú. Inyamuri doya. You want to spoil my country. Mama, you sure say you okay? You sure be my own? You are crazy. You sure say you okay? Mama. Olórí burúkú náà. Akijini mama. Olórí burúkú. Ya mama kijini. Kí ló ṣẹlẹ̀? Yaroba de akwai Yaroba a Kano. Ta ló mọ̀ yìí? Akwai arewa akwai Yaroba. Is Kano. Akwai Yoruba wa Kano. Na zo Lagos ba zan ce ina son Yaroba Lagos ba ai inyamura ba. Orí ẹ bàjẹ́. Ọmọ tó dùn báyìí. Fàájì olè ní olè olójú kòkòrò. Wọ́n náà àrísítò ọmọ kan tó wà aṣáwó. Ẹ fẹ́ bá ìlú jẹ aṣáwó ni ẹ. Aṣáwó aṣáwó ẹ lè bá èkó. Olórí burúkú. Wọ́n bá níbí. Wọ́n bá níbí. Mo wà náà ṣe. Mo wà náà ṣe. Wọ́n bá níbí. Ó mọ̀ mi sá. Ilé bàbá mi kò ní ta. Ẹ̀rí jẹ́ ti ẹ ṣe rí. Olórí burúkú. Kí ló dé? No pointing. Ni mutumin Najeriya ne. Najeriya lèmi náà. Akwai Yaroba, akwai inyamuri. A Kano. Àwọn Yorùbá tiwa, àwọn àní Kano, Sokoto, Kano, Moloduse, àwọn àbẹ̀. Idan ban ina aure inyamura ban yi laifi ba. O bá ti fẹ́ Igbo. Ibi na aure Najeriya. Ó wà ní ọ̀nùtí ọmọ aya Imo àwọn àbẹ̀. Ina aure wannan. Ina aure ta. Kasa za mu zauna lafiya. Yaroba ba fada. Hausa ba fada. Àwọn kò fẹ́ wàhálà. Igbo ba fada. Sórí pé ìlú bàbá tèmi lélẹ̀. Wazobia. Ìlú bàbá tèmi. Wannan is my land. Ìlú tèmi. Èkó. Àwa la lèkó. Tọ́ba ní àwọn lọ lèkó àwa ni. Tinubu. Baba Temi, my godfather, Baba Temi. Sanwó-Olú tó rí, the governor of the Lagos State, Baba mi ni. Kò sí wàhálà. Torí Igbo àti Hausa àti Yorùbá, we are Wazobia. Mama ti kira ta ṣe wasa. Wo Inyamuri doya àmọ́ ìròyìn. Ó ní òun kẹ̀ṣẹ̀ ìfẹ́. Hausa dá o. Torí bọ̀dá mi kọ́ wọn alábàárà gómìnà tó ń ta ìmẹ́. Hausa nice o, wọ́n dá o. Wo kò sí wàhálà sórí ibi tí Igbo bá wà Hausa bá wà Wazobia ìfẹ́ ní ká máa lò fara wa àti sórí bó ṣe wà àwa la lè kó èmi ò fẹ́ wàhálà I don't want fight mo gbọ́ English díẹ̀ ó gbọ́ ìyá mi má bínú ìyá kan bàbá mi àbọ́kí má bínú ìyá àkúrẹ́ o má bínú ẹ má bínú o kò sí wàhálà wo ẹ lálùbọ́rọ̀kà ẹ jọ ẹ wá máa lè kó.